patesi ubo bon ti e mi so ti e mi o ma ba parun lojiji ko ma ba parun oda esu ni pa ni pa ni o patesi ubo bon ti e mi so bon ti e mi so ko ma ba parun lojiji ko ma ba parun parun oda olorun o fe ku elese o ore o fe si wa aye si wa fe lese to fe ronu pe wada omo mi o e ronu pe wada to ni o patesi gbo gbo ohun ti e mi so ohun ti e mi se e o ma ba parun loji o ma ba parun iparun ni o da iparun ni pa e o patesi gbo e ohun ti e mi so e o ma ba parun o ma ba parun loji iparun o da olorun ku elese o te bilebe aye siwa aye siwa aye be elese to fe ronu fi wada lolorun wi ayo nbe lorun o Bele she kan to baro gbe wada to to lorun wa eh yi pada lono ore ofe si wa repete aye si wa fun o omo ronu eh tori eni a wi fun o ba je o po eni a soro fun o ba je o gba o a wi ko igba ete ni mu wa igba yi ni ododo Eni a wi fun oba je opo Eni a soro fun oba je oba a wi ko akoba eh etelo muwa igbe yi ni odoloku wada eleru lagbe wa beru re ni bode o ore ofe nbe fun o tete ronu omo olupe wada loni eh teti gbo owo oba teti gbo ohun ti e mi so oba teti gbo o ma ba parun loji eh eh iparun oda isu ayo ra ni pariwo oba teti gbo ohun ti e mi so eh o ma ba parun lojiji iparun yu kini gugu jagu jagu eh mami deji Deji e mo fi tin da mi duro ja re oni ta ti mo godo de bi se e so ka le da mi lohun ah an bo le se ba e mo ko oni ta ni mo kin to lo jazz school kin to pada si bi se mi ah e mo fi tin da mi duro ja re ah o bo lo se wa se ta re to wa ri jaku jaku ba o no te gan dada e ko sun si ni ko wa pa ile bẹẹtì náà mo sọ fún ọ pé kò rán mi létí nígbà tá à ń bọ̀ lánàá pé kí n ra bẹẹtì mi fún ẹ o rán mi létí look at you so tá a bá ti ń bọ̀ lónìí kò rán mi létí kí n ra bẹẹtì mi àti bàtà mi fún ẹ so ti gbọ́. Bòdèjì ibi tí wọ́n ti máa ń gbé ẹ ni kò dúró sí o. ọ̀ya wọlé sí mọ́tò má ṣeré lọ o. gbogbo tí mo bẹ́ẹ̀ ń sọ fún ẹ ẹ ṣe pé kí n débẹ̀ kí n ṣe máa wọ ẹ kí o o ti yẹ bẹ́yìn wo tí n bá dé ìyẹn ni máa jẹ lónìí o. Ko le prepare re sile o. Ọgẹ. Ma se ọbẹ egusi to da. O dabo. Se je je o. Kọsẹ̀ntì ọmọ kìíní. Kọsẹ̀ntì ọmọ kìíní. A ní kò sí kankan. Dẹ́mi lóhùn kí n tó pa. Ó ní kò sẹ́ni. Ẹ̀rù bà mí gidigidi. Ngbà mo jí. Mo ṣe jí ni mo ṣe ni wá bá òun. Mo wá ṣàlàyé fún un. Ẹ wo, màmí, mi ò gbàgbọ́ nínú àlá kankan. Béèyàn bá sùn. Tó rọrùn sùn dáadáa oríṣiríṣi àlá ni ó là kílẹ̀ ò tó mọ. Sọjí
bo lo se n so bi alagbagbo bayi ki lo to fi je pe opoloko gba ti mo ba soro iwo alagbagbo le mo fi wo mi eti alagbagbo le fi ma gbo e mo ma pe mi lalagbagbo mo ko te mi lorun so wa sa alagbagbo na eh ki wa ni se yan mu ode sin eh ni gbagbo ninu ran rara oro re o si ri be tele soji igbo ti lo si university o lo ti dan to dayo eh o mami ke se pe mu ni gbagbo nti mo gbe yin lati so fun ni wi pe se ri akataketi te fe fi wo hun lemi ofe o da be ni pe oro ti nbe nle ko bere fu akataketi e ti fe fi akataketi esin e ti fe fi wo oro ti nbe le iyen lemi o lo da be ni pe ojo fe su mi soji lenu re emi ah rara ke se pe in soro odi si yin o yin soro buruko emi kan gbe yin lati salaye wi pe baba si gbe esin gba o yato si oro inu dile emi mo wa di elesin akatakiti lenu re soji buyin bi ori be ojo be na mo wi omode birin ti gbe nkan fun oje o ti fi nkan pamọ si ola ah ewo mami o mu le dagba to bi mo se dagba to yi ko mo mo tin se ko yi kankan mo ye ewo mami emi mo tin mo se o mi se o mi ki bo mo pa la igbagbo ni yawo re alagabagegbe patapata ni bu mi ewo mami tin mo ri ni wi pe e like o mai e si fe mi re ri latan eh fe rara ntin ti mo ri nbe niyan ah mo lo si je pe gugu ba te ba fe soro obun mi e ma baje ni se ti gba pe omo kan so ti mo ni laye ona olobi fun mi ah beyan ba gba ti bun mi emi gba ti eyawo mi ni ko si bi tin da si e je se bayi e kuku e je nfun yin ni owo moto tori pe mo ni meeting kan sin won tin reti mi nbe eh owo re na mo wa wa e gba owo re mo wa wa e fi wo mo ti ebi ti mo n bo lati yan yan ile mi lohun won ni mo wo ko dani gba mu nbo eh mo wi fo pe bi npa mi ara ke esa wo ko dele so wa ri o ala temi la ke se ala irorun sun asiri kokoro l'olorun ba fi han mi nipa yawo re bun mi mo ba wo gbo mo ba wo omo gbo amọ ngbo ba ya o mo ran ti pe ya re san Hello? Hello? Yes, yes, yes. Sojina ni. Darao kilo so accident deji okay mo ti nbo se accident bawo ki sha accident sickle cell crisis lomo yen ni in fact nkan to ru mi lojuju ninu gbogbo ara ni pe medical record wa ti yawo e to wa lodo wa ehe ni wo ehes ni yawo e bo mo yin se wa je ss oni ko ye mi o to ni to so yen o ile mi yes ni yawo mi ss anyway soji o mo nkan to sele wa mo kan ni ati lu so wa is alright ti o ba ki se ba ti se je lati igba kekere ko ye ki soru oro ifun e bayi sugbon wa gba bo ba se ri na je ka lo ba Thank you.
Omi, go out. What you damn bitch mobile ne? Hey. Takabo, what my yani? Bulun kan. Ibere kan mo fe bi olere. Idahun yo kan ni mo sin reti lowo re bo se wo. Ta lo bi deji fun. Ibere wo lo bi niyan. Ile ta ni mo wa. Mo ni ta lo bi deji fun. O da iwo ni mo bi deji fun. Emi ni baba deji. Bomi. Bomi, wo bi iwo ni mo ba soro. Ko si la ti re sile dada. So lati blog group yes. Yes. Kini temi? Eh. Eh. Ya mi so be. O ba mi soro. Iti mi o yale, ori mi o pe. In ti mo se gan ko da bi gba to nye mi. Ti mo si so fun gba na pe o ye mi. Ya mi so. Ase mi ni ti mo si oye. Mo so fun mi. Won ni alagbere obirin pambele ni mo fe le ti mo fi se yawo orin kurin o nwa kuwa elese kese ninu ile mo wa nbi olere bayi pe nigbati iwo je es temi je e toju esi bi iwo ni mo ba soro nibo lati ro mo ss emi o mo bi ta ti ri omo ss o deji ni crisis in school won ro se lo so sutu ye osu tun ati pe mi ta ti discover pe ss oni deji ni bo lati ri ni bo wa ni deji wa bayi fi yun le o ye fi bi ti deji le ti bi ti deji wa fi yun le lowo lowo ti mo wa yi o ha o yo na lowo julo ko jewo bayi bi be ko alejo meji o ba olon le loni so ti ma ro lo mo yen bi gba ti ajagbe ro luyan be ni o ri fun o Oh, ti mo ran lewe ti mo wa se fun je wa so fun o digital so lo re o wa lo sutu lo do o si ku sibe eh won na o lo pa ni bi to lo laipe laijina je ti ti ku o ye je ti ti ku o deji pe yura yura gbe yi na ni mo ti wo sakun re lati le wa to ba je pe o ti gbo temi ni oba mo kuku kora re sinu gbogbo wahala to kora re si mami se beyin na mo mi pe mi o nife si alakori okunrin yen gan oko toku nife si oro na so lenu oro run alai ni ti ju o mo pe ko sakun le fobi ti ba ntori ibusun kan bo sori ibusun keji omo ye eyan to ti ku mo wo nikan lori bayi opo didi eyan meji o si ton renu soro eh oro re ti ditiju fun gbogbo ebi olabun mi se o ti gbagbe ni iran ti pastor wa ri si o ngba to wa keke o gbagbe mama mori kurukuru dudu ni waju omo yin idi e ni ti mo fi peyin mejeji wa sinu office mi pastor e gba mi kurukuru dudu bibo kurukuru dudu ke ta ni mo se sheri bi mo tin wo kurukuru dudu yi be ni gbe iru si eyi ki se apere rere rara o buni oni lati ku fun adura gidigidi kan olagun mi o ti gbo mami iye ki n se iran temi rara ti rara ni
o da mi loju pastor yin yi oriran dada mo mo gbe mo mi nkan mu oni eni ami ororun olodun lo soro si ba mami emi o ni suru fun o pastor ike ti o rori siri si tan ninu won ti o pe ni iriran ti e ba se tan e ba mi nile mo mi ma ndi omo a ma wa fama ilegbe o mama eni lati se pe fun mami o to nibi te ba de yen se ba fe fe ma po mi fun alakori e ni nigba to wa kun ko genu e sohun genu e sohun n soro nunu lenu alaini ti ju mami ewo se ri ijo ti e ba tun ri ese mi ni leyin ke pe mi lomo ale bomi bomi ola bomi paya wa ai Ore ofe siwa aye siwa fe lese to pe ronu bi wada omo mi o eh omo ke yo se ra se ti ni bi apeje isomo loruko ti fowo ni koko bawo wa ni nkan alaafia ni sugbon o dabi pe o ran ti oruko mi mo emi o si ti igbagbe oruko ti e bomi o ya lenu daju daju olopolo pipe eniyan ni te fi le da mi mo te tun fi le ran ti oruko mi emi o le gbagbe arewo obirin bi ti e abi ta lo je ri n to da gogoju ko me sori ijo ti mo ti koko ri eyen ati gba yen ni ife ti n pa mi bi ochi to si ragabo mi sugbon iyawo mi to wa nbe njo yen o je nle se nkan kan si eyen okunrin sa amo bayi o aye ti wa gba wa patapata aye ti gba tapa wa a le kan le egunnu emi na se tan e ba ti le lowo le mi lori oro sirisiri ko mo nbe so fun mi o emi na ba yin sere e ba ti le nawo fun mi ma fowo ba e je ma toju e ju bo se ro lo ko si wahala ko si wahala ko si wahala ko si yo mi eh se a le joja de ka lo se faji bayi oya e je ka lo oya oya o to ba ti yan pe mo oya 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 bawo mo se wa fe se moto mi eh awon to ro awon ise bi pe won kan be toju e ko si nkan ta se moto e mo bo wa bayi Chief, chief. Boom, boom. Good girl. Chief. Aye dun jeju ya lo. Sheri mo yo de bi pe mi o te le dese mi gbe mo. Eye papa e le fi gbadun seyan lese. Boom boom. O gati oye. Ti mi ba tun le toju iru arewa. Ore kele wa bi ti e. A je po bo lowo ru ti wa niyan. Tani emi temi ni. Temi. Bumi. Mama mommy e. Mami kilo se mami. Farabalẹ. Farabalẹ. Ibi oni sele si mama e moto kan to nsari asapajude lo gba mama o si sale ye mami mami o wa ni ile iwosan koda emi ti fe bo lara won dokita de so wipe a ma need 50,000 lati se abe fun o 50,000 naira fokan bale 50,000 naira ben um
100,000 naira lele ko dani awon le wo san yen le so pe asanle la san le 50,000 naira ko meje je dani o je tin ba yin lo ni o chief e se sugbon irin ajo kan ti mo fe rin o yi o mama ri yin ti ba de e se o e se o e se chief e se o ma le o e se o e se o e se Obi somo gidi ni wo isa temi sori gbogbo awon okunrin alarudale yin se bi won so pa won lowo ni e ma ba won na yi pada lodo ore ofe si wa repete aye si wa fun o omo ronu tori eni awi fun o ba je o po eni a soro fun o ba je o gba o awi ko igba If I knew you don't look what I am, any are with more by your ball, any are sort of more by your bar, I will go a cobba. Eh, and then look what I am, if I knew you don't look what I am, and let you like me, and let you like me, what happened to anybody? What happened to anybody? Oh, ray of fair, oh, ray of fair. Are wa obirin e mo ba ti ja wa o se ko si soro ba ni mo se le ran e lowo mo ri to nto bo nu moto to nfa ki lo nsele moto mi ta ko ni eh sugba mo ti pe mechanic anyway oruko temi ni Castillo Bumi loruko mi Bumi Bumi Ma binu Bumi egbe tokun Adewale Eke Castillo Babe O tun jo meta Ejo kan pelu ma ida ki lo nsele O ti lo dunju ki lo nsele o kojo meta Lẹ́yìn ìgbà tó ti fún ọmọ mi nígbà tá a wà ní sùkúl. Bam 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 bam. Ṣé mo parọ́ ni? Ṣé wẹ́n sọ pé o mọ kankan nípa ikú Filo rárá? Philomena. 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 Ọmọ oníjọ̀tí yẹ. Màá lọ́nà mọ̀ sọ pé ó gba kàsínú mọ̀ mi lọ́wọ́. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹ ń sọ fún ọ. Kó dà bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ lọ sílé oúnjẹ ìyá Philomena lálẹ́ yìí. Àtẹ̀yí tó ń mí. Àtẹ̀yí tó mí. Ẹ pa gbogbo ẹrù ìyá ìkíní ìkejì gbogbo ìkòkò ọbẹ̀ àmàlà ni o ẹ̀bà ni o ẹ gbé wá sí bíbáyìí fún mi. Túnbọ̀. Ó màmá. Tọ́lá Tinú o yẹ lọ jíṣẹ́ mi. Ó ti ṣíṣe ìgbàlá. Ọmọ yẹn ní nífà o. Kí ló ṣẹlẹ̀? Kí ló la? Ẹ ti pé Philomena wà déyìn náà nísinsìnyí. Kí ló ti ẹ̀ ṣe náà? Ń gbọ́, wọ́n ní ìwọ, ìwọ ló fẹ́ gba Castillo lọ́wọ́ màmá. Ìwọ kínkínní. Kò rí bẹ́ẹ̀. Castillo ni o fi mí lọ́rùn sílẹ̀. Ó lóun máa pa mí tí n bá gbà fún. Dákẹ́ ń bẹ̀, kí ló wà lára owó lóòórùn ọmọ yìí tí Castillo fẹ́ kúlé lórí? Mi ò kúrò. Ẹ lè ṣe wádìí. Bẹ́ẹ̀ni ẹ dákẹ́. Ta ló ń jẹun tájà ń jùrù? Ó dá ń gbà náà. Kí ló mọ nípa ikú Sùnbọ́ àti Tọ́lá ní ṣọ́ọ̀bù màmá yìí? Mi ò mọ bó ṣe ṣalábàápàdé ikú. A rí òkun wọn nígbà tí. Ó tó.
Ejo. Je ka gbagbe npa yen. Aha, o se nsoro. Soki lo fe sele bayi. Omo, mi o le je ko lo o, o ti dunju. Ti ma je ko lo, gbagbe won binu si mi. O ti fi wa yi sile. Ebi mi na ko ti Olorun oba ni gbogbo nkan abi mo ni para mi. O si wa ni. Omo, pa leyi de. Ma de. Me ka le ka de ma gbe yen o shamu. Je ka lo, ki lo nse le. Chief, iwo na si mo pe ti ba se pe pajawuri ti mo gba ko wo make me no ti lo bayi eh tin ba de fokan bale ko buru sugbon se gbagbe owo tele fe fun mi ti mo fe fira le ipari osu yi ni baba onile ni mowo wa mi si fe kon gbe ile na fe lomiran se mo se fun 5 million na ni ah se bayi na le se lere 10 million Oda, let me look. Ma foi, ma foi. Timbadi. Faut qu'on balle. Mais ça a dit, c'est l'idée que l'on m'a moussé. Mon petit bon. Abo mo wa oko yi ni. Oko ti mo gbede bi funra mi to je pe gere lorin. Boya eh. Eh si dale. Eh mo leyin ju bayi na lo. Ki lo wa ronu? Ko ye mi o. Eh wo. Iro tu wa lele. Mo si ti npe. Ah. Ko mo lo. A to ko se mi mo ni kin pe bayi ti o tun lo e pe e pe e pe lekan si tan lo nse e mo nkan ti ma so e wa lo gbe kabu kabu lo le keni ka to ko se yin wa gbe moto o se nto to lo so o ti pe nkan to do tun ma duro mo eh iwo gbe le idani nti tin ba de a mo yan se mo sha e fun ni we pe le be o Ah, ok, moi je obé. Bien, c'est moi là. Bomi. Bomi. Check au CEO. Atoko se ti mo ran ko wa gbo ko o lohun ori eleyi ami lenu abi ta lo wa le gbo ko bayi e lo wa dada ah soko ti wa da bere ni to je pe yin wa ma ranju kiri ke yin o to ri bomi ma je ko ri mi o kanrin si o chief te ti e sile ko gbo mi dada mo ti ta oko ayokele o ti fi di owo to pinu lati fun mi ti o si mu le ri ese ki lo wi o ta kini ko je be
chief je kin so fun e omo gboro ni mi o iwo lo loruko o ti o ba fe ki oruko e ko baje je ta fi sile be Bomi Bomi emi mani ṣugbọn o ikoko ni gbe poko tun beyin emi mo tun tun so ikoko ni gbe poko tun beyin arabirin ma da mi mo chief ka so ma je ko mo fi kele chief Bumi, ki lo se chief ton soro lo bi oku kanra o ma da lo mo ko leko ojo mi eh o le o se ko ti so fun ore mi je ka gbagbe oro ti eye eh o sori club ale oni ah a le kin ka o mo gbadura ki wo wa ko gbeja nla ami o ore mi won fi to mi leti won ni won se se club tutun nibo foko e bale sori won ni club na awon oloselu lo ma nlo sibe iru awa bayi ni won de fe nibe eh foko e bale mo so fun se o ma mu wa debe o ti da ki lo ni le je nkan ko je ona bi ti e npa mi dupe o eleda mi ah ori mi eleda mi mo yan logo mo dupe o tomo mi o ra ninu ah apata yo popo mi aduni mo dupe aduni oke ah omo lofa oda lo mi omo a tuju la si omo ja kadi loro ofa oju re re je wo lekan si ah aduni e ba mi yo mo bi mo tutun loni ah mo dupe papo papo aduni ah Mami, mo ti si ton ni lewe mi eh mo dupe aduni oko mi mo dupe oluwa se oko ase yori oko ase yege ah emi re ogun fun mi ami mo dupe ke wa ri bayi mo ti di oju lowo ayaworan to wa ni iwe ri e lowo eh ori mi ti dara oluwa se oluwa o ti ni iwe ri e lowo bayi aduni ah aduni oke oko mi e tu bere ola lo bi o pa distula si o mo ja fa ka fi ki loru ofa eh olorun ayo mi mami mo du ma du mi ninu gbogbo gba ma tun yin ni in doko mi se n fa ti mo fi n bo le ni e aduni oke iwo gaga la yo kan mi bi n ba tin ri o bayi ni mo n ri wi pe yes oju baba re mo n ri e ti wa ri o ti wa di dodan ka we pelu ayeye ogota ojo bi yin aduni be ire ni pogun ah e ni se lai mo ki yi eh o kare ola yo mi o ma diju la si omo oja fa ka fi ki duro omo oja fa da ka ti o da lo ke mo a ki bi ola lo mi o so ko ta ni wo lo soju oporo nu oko o soju ebe la la omo o ba soju oloko ba la mo mi e wo gbogbo ti mu mi si kan lara yin leli gun bi ki gbe omi lori loju mi kare oko mi Eh. Fi se wa ri. Eh. Ki se yen nikan. Nigba ti bugun bun ni. Okay, ya ti Switzerland. Hey. Abe igon mo Switzerland. Mo mo be. Ah. Mo wa ya. Mo ba yin ra lace. Olowo eye biye. To pe ti e ba wo lojo na. Hey, wa gba pe
o mo yin ko se kini o sese de e o mami makao bomi bati duto oko mi aduni kiru baba e ko wa laye loni ko na ko ma foju rire re eh ah akau akau mami mami do ti baba mi lo si na ya jesu ni ti tu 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 eh ti mi mo le gbe ni mo tu pe oko mi iwo na layo mi iwo layo mi mo ba ti ti oni nu mi dun bi ba ti ri oni mo ri oju baba re lara re wi iwo na loko mi kare oko mi emi ti o ku fun mi wo ti ka gbe yin o ti segbe kan e rara lodo mi binu oko mi ah oko mi so mo po ni kin bo wale gbe mo ti ri ni wo ni ah bi ti o jina si to si ni ni leki ni mo ri si o ti e da ba yen mami kin to pada ise a bere lori e aduni oke mami pe ise yo bere lori be ni ha ori mi ele da mi mo mo dupe o emi yo wa di eni to ni le lori be ni ori pe ele da mi mo mo dupe o ah e ti ja onu ya alayo ni mi ti mo do bayi mo yo arike ma mo ba ma o ya o ya o ya ya bode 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 Oya, wa lo so nje fun ati e nisin. Kankan. Oya, oko mi. Abori. Ka lo ko lo bora le, lo bora le. Ba wi gbe so ba. Ba lo bora le, ba lo bora. Ali oko mi. Yes, mo. To manage kini. Mommy. Ah. Ko ri bi ewe te ma nje ni. E wo, mo ti miss oje yin kan. E mo gbo awon oje te ma se fun mi kin to lo ni. Mo ti miss gbo awon oje yen. That's very good. Hmm? That's very good. Ile wa kuja. Ah. E te dun. Ba loro ina ni ilu ina. Ah. Soro awon nipa. Eh. O ti ma ba lara. Ah. Won fa se ta ibo ti e wa nsi. Mo fa se ta tun wa tun mu lo. Mo ba le si mu lo. Gbo ni kaluku wa ni street yi bo se yi. Ni kaluku lo ni je ti e. O ma gbo orisirisi ro je. O ma du pa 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 bi ero loki. Kini ilu yi n ton tun na. O la ko sa nu ni o. Adun ni. Yes ma. Oko mi. Eyi awe dun. Akoko ti ko si la, o ti lo si ile iwe o ti de o. Oro ton loko de wa nko o. Mama, to ko wo. Ki lo pa mi so? Ta ni ye? Awa landlord ni o. Landlord. Tani. Tani. Awa landlord ni se. Awon wo ni landlord? Ara won mi. Ra ra. Mo ma wa pelu ibi ni. Emi ko wa je. Ma je won pe mo sese de lati state ni. I will tell them who I am. Mommy. Jide alapa. Mami mi o lo fe ni pe. Àwọn dollars tó kó wálé lọ́sàn-án ló ló wà. Wait
didn't mean it. I said, don't know. Who the hell are you? And I seem not to know you. Oh, I'm being army. Oh, what's he in? Is she from Kara Kara? No, you can't believe that. I worked 24/7 for that money, you know? Huh? That's nonsense. I can take the bullshit from you guys. Mommy, me like with the potential. Americana. Cabo. Sure, okay. Grandma, I'm going to go. I'm going to go. Tell her to go inside that room and bring my dollars. Yes, ma'am. Ejo fun mi ni seju kan. Yes, ma'am.
Irama. A tout tiré à ton confond Christy. Ah! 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 Ah, bon. Bon.
Ajé, ẹyin temi. Ọbẹ ti sọ. Ọba Chukwu. Ontosh lati le fowo pamọ. Ti aroba. Bumi temi nikan. Ashiri e oni tu. Bambam bugelo. Wa pe fun mi. Ola e do. Da lo siwa. Bumi temi nikan soso. Ọbọ bumi, bunwa, bunwa bumi. Ashiri. Ola e na mo. Eh, wa de ma je pe. Bumi temi nikan. Awa taun foju wi na lopa nko. Se ni o to si wa. Al kapu. O de ma nse mi. Eyin te n foju wi na lopa. Ode ni gba to ti wa lodo mi lati bi odun marun sogberu eleyi wa. Ise odun marun e ko to nkan tomo mi gbe sile. Ah kapo o ise mi. Ba mi fun ni sample. Thank you.
ma lo ro pe ninu owo to wa nle yi o to ba fe ebe lo sise ti e wa apaniyan eh atewiri o le o ba tete ronu aye si wa ore ofe nbe o ba tete gbo tete gbo tete gbo tete gbo bo bo ti e bi so lori o alufa e ma se un wa ni o adupe gidigidi gan lowo yin e mo yi to ya mi lenu ju ni igba ti e bere wa su kete ti e bere wa su yen gangan awon eniyan ko on tripping and it's like being be won bo topic yen ri rara ka ma dupe lowo olorun se ri teyan ba nka bibeli dede to n si jesu ni toto ti o mu nkan mi mo iya no ma sele se ni nkan ti mo wa fe ke ma se ni ijo gbogbo nkan ta so ni e kuro de o e ko le o ta le beere e ma binu si wa o seri idame wa owo soji te pa yen la ni ka wa gba abi e jo yi baba mi e ma binu si e jo seri igbe mi mo so ni ma ti ori keje se keje wi pe ka beere a si fi fun wa seri owo te pa ni bi soji o la wa wa gba mi o ba ti ja wa rara o se omo ile ile fi leyin ni abi sogba ninu ogba jara o fe ki o da yin loju pe olorun ko lowo si iwa palapala ti e wu yi o nibo you have mercy ah mama mi ah e ma binu si mi e sun mo mi e sun mo mi e se ewe mo so pe gbogbo ase dodo ese ni abi ma eyin lo le wa ninu leyi mi niko mi o kan sa eyin nkan that's right wo bo se n bi to lo to lo wo o je so fa awon eyin pe kon corporate bi be ko a ma pa gbogbo yin ni o ma se o iwe mo de so wi pe ka ma jale pe ta ba jale ohun apad la nlo mo pa yin lase loruko jesu e jade kuro nle yi benu eso o tun da oruko jesu loruko jesu e jade kuro nle yi fun di daruko oruko jesu ye o ti doko dide mama e ma binu si mi se ri owo isoji yi e lo ba mi bi wa te ba fe tele lagba lo si oran la ki se e se e se al capone ti ta ije alaise sile afi ki olorun ki o dariji gbogbo yi afi ki olorun ki o dariji yi so gbogbo wa ti wa di elese niyan abi se bi se pe na fe se aigona eni do ko don da di gbogbo wa e se ko se ide lati gbemi enikan ninu ise ti a sese se yi o gbagba julo nitori pe won je iranse olorun eje arakunrin ye wa lori wa bayi pa enu e mo nigba ti won je iranse oluwa nko ti mi o ba pa alufa yen bawo ni wa se rowo eleyi pe eni suru gbogbo ati agiri pe a ni payan mo anywhere lati lo gudan banda shut up ki lo fa gbo strange gan pe o n gbogbo si e ti ro dan dan lo sen kokon ni to ma no ni owo yen si mo fo lo se ora je se fun to ko ni soja lo fa gbo strange yen
apaniyan eh atewiri ole o ba tete ronu aye si wa ore ofe nbe o ba tete gbo tete gbo tete gbo tete gbo bo bo ti e mi so loni o ore ofe nbe aye si wa fun o eh tori ayo nbe lorun o fe lese to ronu pi wada we mi mo so eh o ba tete ronu ronu omo ti yi ronu o o ba teti gbo apaniyan teti gbo omo ti para alagbere nko o ba teti gbo ko ronu pe wada eh tori eni a wi fun oba je gbo eni a soro fun oba je gba a wi ko akoba eje ni fun wa igbe igbe yo eni a wi fun oba je gbo eni a soro fun oba je gba wa beru re ni bodi o le oni gbe sugun aye si wa ore ofe nbe emi lu wa so dedun ile bayi o da o buru o da ju pe owo yen ti lo ni emi na si ni o se je ke emi na ku sewon kuli emi na ba tin sewon ki wo na mo jakiri ni iya fo gbo lo gbo gbo iya fo gba lo gba gba ku se ku se nti la ko se eri wo ti wo lo ko ta pe ku olorun bo mi suru loruko ba luwaye ole mo ka ku osipa loruko apara lori fa folumo tumo olumo tumo lori fa folumo apirin nibi won gbe fe yin lo yin ke nibi won gbe fi wo luwo ka bumi ti fe yin lo yin o dona ke yin re o kan o ti sai se lo li o o ti fi wo luwo o dona ki wo re o se lato ni lo o ni jara aye mu be si ni lo ni jero ona o mo bugije ni o mo jakakiri o di elesin ati eleya lani gbogbo omo eyan gbogbo opolo re mo ko pamo sinu agadagodo bayi o si tipa mo ta mi o to mi fun mi lori to ba fun mi lori maku ko buru gba ya kreji ma ni ni ajo ni ajo to fe rin ma rin o lewu o pe aye de eh pe o lo se moruko omo mi
Báwo ló ṣe mọ̀ pé mo fẹ́ rìnrìn àjò? Kéjì, máa bọ́ ká máa palẹ̀ mọ́. Ẹ má bínú o, mo gbé ọbẹ̀ kaná pé kó gbóná díẹ̀ kí n tó sá ń jẹ fún yín o. Ẹ ní kọ́ tètè. Ẹ dá wa. Ẹ kú jòkó. Ẹ ṣe máa. Àdùkẹ́ ń kọ̀. Àláfíà ló wà o. Èwo lẹ fẹ́? Ṣé ẹ̀fọ́ lẹ fẹ́ ni? Wéjú ò tí ì rẹ̀dí. Ẹ bá mi bo ẹ̀fọ́ fún wọn. Báwo ni iṣẹ́ Àdùkẹ́ lọ́hùn yẹn? Àwọn ò ń ṣiṣẹ́ dáadáa kò sí problem. Ìgbà tí wọ́n bí ìbàyẹn náà, kó tó di kó lọ. Lọ́fún mi. Kó tó di kó lọ Àbújá. Iṣẹ́ náà ni. Ẹ ń dá mi lóhùn o, ẹ ń pa wá. Ẹ̀fọ́ la ní ewédú ò tí ì rẹ̀dí. Ẹ fún mi lẹ́fọ̀ ebi ń pa mí. Ẹ bá mi fún wọn lẹ́fọ̀ yìí. So, yóò tó wọn bí bàyí náà. Gbogbo náà ni wọ́n fi ń ṣe. Ó ṣe àti ìdóhun ẹ bá mi kí. Ṣé pé mo mọ mi sí ẹ̀gbọ́n ni? Ó yí ayé rẹ̀ ṣókè. Tẹ́lẹ̀ ni ṣó tí ń ṣàìsàn tẹ́lẹ̀ ni. Mo ti ṣe ọmọ tó ṣe. Ṣé wà òkè? Ọmọ yìí ò mí mọ́ ọmọ ìdí ń lọ. Ẹ gbẹ́ mi aládùúgbò! Mo gbẹ́ aládùúgbò! Ẹ gbẹ́ mi o! Ẹ gbé orí yín sókè. Ẹ̀yin ẹnu ọ̀nà. Àní kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Àní kí ọba ògbóǹjì ó fà kó wọ ọnú ọmọ yìí lọ. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Àní kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògbóǹjì ó fà kó wọ ọnú ọmọ yìí lọ. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Àní kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògbóǹjì ó fà kó wọ ọnú ọmọ yìí lọ. Ní orúkọ jẹ́ ètò. Olúwa, olùṣẹ́, oh my God. Dájúdájú ìyanu leléyìí o. Ọmọ tí mo ti confam dead. Lóòótọ́ Ọlọ́run wà láàyè. Kó máa ṣe ń tọ́lọ́run ò lè lo. Mo kí kó rere mo bá ń yọ o. Èmi ọlọ́pẹ́, olúwa ṣe o. Balẹ̀ ń bèrè. Wúrọ̀lẹ́, ẹyin ìdákun, ọmọ mi kan ní ń gbénu ilé ní àhín. Ọlábùnmi ló kọ rẹ̀. Àǹtí Bùnmi, wọ́n ti kó kúròǹgbí láti bí oṣù kan sẹ́yìn. Dákun, sọ ọmọ bíi àdúgbò bíi tó kó lọ. Màmá, mi mọ bíi tán kó lọ. Irú ọmọ wo lọmọ yìí báyìí? Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ó ní bí n bá tún fojú kan. Irú wàhálà wo leléyìí báyìí o? Látàdúrú ìlú wa lọ́hùn. Tẹ́tí gbọ́ ọmọ mi ò pọ̀. Ó bá tẹ́tí, ó gbọ́. Gbọ́hùn tí ẹ̀mí ń sọ. Gbọ́hùn tí ẹ̀mí ń sọ. Ó máa bá parun lójijì. Kó o má bá parun ò dá. Èṣù ní panirun. Ó bá tẹ́tí, ó gbọ́. Gbọ́hùn tí ẹ̀mí ń sọ. Kó o máa bá parun lójijì. Kó o máa bá parun. Ìparun ò dá. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o. Oore ọ̀fẹ́ ṣì wà. Ayé ṣì wà fẹ́lẹ́ṣẹ̀ tó fẹ́ ronú pìwàdà. Ọmọ mi ò ronú pìwàdà tó ní o. Ó bá tẹ́tí, gbọ́. Gbọ́hùn tí ẹ̀mí ń sọ. Gbọ́hùn tí ẹ̀mí ń sọ. Kó o máa bá parun lójijì. Kó o máa bá parun lójijì. Ìparun ò dá. Iṣu ní panirun. Ó bá tẹ́tí, ó gbọ́. Gbọ́hùn tí ẹ̀mí ń sọ. Kó
Ìgbà ìdíyọ́dọ̀ ló kú wà dáa.